course o ni o ge se ra pelu gogo ra o akusu akusi ni o Olorun ni gbe gogo ra de disi ni ayo ekun eyan mi nko amadupe lowo Olorun loni yo ti je se ko ise se ko gogo ra ya ti pade ayo o odun ayo la mo se iyoku kodun yin pari ibara layo atalafia ani mo se ani mo ya o Olorun ma gbe aleke ni oruko Jesu ati gun akaso mejila e mokanla ninu osu mejila eyo kan yoku ya ngun lo ina a mo gun ja ala ya odun ja layo atalafia eni ye rinrin ajo ninu odun yan le so ra bo lo furufu ni ni ori ile ni lori oko oju omi ni ninu train ni ninu tram ni ninu maruwa ni abokada abi ninu moto ya wa koda bo sese la mu rin ole ko gogo wa so da lafi atalafia agun le ayo ninu odun yo anbo ibara laye a ri ba ti se arona gbegba ategun ko pa ni fele ni kokan ninu ole ba dawo gogo ategun ibi iba dawo re duo kese ra pelu wa e ma wi amu alo ni ni ififun ni yin eleyin bo npe ni giving ififun ni ninu di eya ni eje ka mo ka mo ko ba se mo pin ko ni nibe e ma wo digbe ba ni yo po rere ke to mo be se mu ko yan Olorun gan o ni inu didu si nkun Olorun nkun ye atinura atinura yi e baju kekere lo eja ko mo se mo pin nkun ko ni e ma je ka ilekun ti ra nikan mo dun gba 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 eje ki ilekun wa na mo dun mo pe ke eyan kan mo ka mo mura eja mo fun yan ipin fun ni lo da bibeli na so eni yo ba mu ko ni awe owo afun ni oke ni gbe owo afun ni oke ni gbe nigba yi ran kan wi to jowo la se gbogbo re ku Olorun o wi gba ye ba tin se ko ran iyan yin be legbe eyin emi na le nse ko e wo obirin opo ojo si yo le se itore yo le mu owo ore ele ni sosi e ri bo Olorun se wu nikan Jesu wo nikan lo san yo poju tori we mi ni nkan kan gbe amo ye egbegberun nkan gbe ile amo obirin eyo kan kekere yo ni na lo mule tinu re lo san se mule e daku e ja ko ba se mu ko ni e ma je ka ma wi ke yan kan ma mura elomi ti an be ni ile aye e ma mura ni ti e e mo wi ki wi o ya gba ilekun ti e tun gba ri ati ma mura odun ya fi a mu iye ri nito ole ni je le koko ma en kankan ninu ra a ma ba nku die ya ba ma ba ni o de ni yo ni de ri ka re si meji bo ba mu eyo kan yo mu toro ke ni ye ni rara inu Olorun dun si inu re ni esan dun kale eni yo ba mu ko ni ni e ri gba eja ko ba se mu ko ni ka ba le ma ri gba látọ̀dọ̀ Olorun ra gbèyàn bá sóre kékeré kó aláìní ẹ̀rí wí ẹni yí àsóre kó ni é jẹ́ nìyọ Olorun kó sí nínú ìyọ Olorun kan wí óyá lèyí ṣe lágbájá lóore ẹja akọ bá ṣe mú ni ẹ má mọ̀rin hàn míì ṣe àṣẹ wọ́n ṣe à ní wọ́n ní àkọọ́lẹ̀ nílé ayé wọn rí mọ̀rí èmi ní mélòó ni ẹlòmíì ṣe ti à ń bẹ bó bá ṣe à wí òun fẹ́ bú nǹkan ko ẹnìkan e ma ti siwaju bo ba igba yo ba gbo wi kini kan si eni yo lo fe fun ni nkun bo ni akawo mo ri ha mo so wi e fun ni bayi o ni mo so wi e fun ni bayi o kan si fun ni nkan bayi o bo kan yin ba ti so si yin wiya le fun lagbaja ni nkun e je ka ma se inu Olorun ma dun se eni ni ba mu nkun toro pelomi ẹlòmí erìnrìn ẹlòmí ẹ̀nà míì nínú nǹkan ẹ̀mà yàmbá so ń jẹ yìí ẹsẹ̀kù rẹpẹtẹ ẹ àdásíta nídásíta ẹlẹ́dàkadì yẹ kí máa jẹ́ nǹkan míì sàn ń ré kọjá níbẹ̀ ìyàn rí yọ ọ̀dà kò ní nǹkan ní màá mú ká sẹ́nu wí ha Olorun ó ṣe àárí báyìí bá nǹkan kan lọ bùkún báyìí ó jẹ́ rí wọn jẹjẹjẹjẹ wọn ti ń yí ilé adúrú ilé yìí wọn ti ń yí ìdànù ìyọ ọba dáná yó sẹ́kù yọríwọ́ lè jẹ́ èsì ìhòrò yìí ìran àlùmọ́ndìrí èsì nílé orílẹ̀-èdè ayé yìí ẹ̀dà sáré ẹ̀dà síke ìyá máa pè ní ike àmúrelé ẹ̀dà sí
esan mo ebube yo da si e le gbe ko ran ke mu ti fe ti fe nu gba ni eje teni ye si je lati bi je ta ye wi boye nkan soso lo je lati je ta mu le gbe kan ra ko ye ko hun ame lomi e si ninu eje re wi ki mu kun toro abi ki yi danu fun agba e ma re koja ba e ri ekiri ekiri eran ye lomi e wi ran ile je mo won ile je mo je ninu ti se be yi ni amu eji si kota na di ye ni ma se yan sa ni ma na ja ma gbe ni ma se yan sa na kan sa nbe iye bi npa e ma je ri ba e dakun iya gba re e ba ka koda bo je ga ri lagba re e ka lati mu toro e se ni ori ko le jale komu komu toro ko yan o komu ta ni lore e se ni ori oja ni komu ta ni lore amo ba yo ba ni awe ni olodun ba bu ko bu mi bi ba yo olodun ba fun o tinu tinu e yikele pa o lara nibe ole gbe ko iru eni baun o da bo gbe mo ba re ni fun oni derika re si bi melo kan ni ile odun yi to egba imu sodu iwo na ti we nikan ye si yi yo je wo ku die ti ato lagbegbe e obu ninu re o le ma je kristeni kristeni ye se kere si bi ti e o le je elesin muslimi ni iwo na ti bu ninu yun ah boya eyin na egba ara yan bu mi nanu adupe lowo olodun eyin na egba ile yi yo ye ka mo ma se manu e ma se ka mo bi ba mu nu yo emi mama be ni ebi npe ni ko kan na kan be baun ba n ba mu ni nga yo ti nga ni ma de bi npe ni pa e ye kiri ba e dakun nga kan ti an be ninu ra obirin aso ya ba ti lo mo ya wi aso ti e ti su mi bo ti morun kan lesan o todun marun ti ka ya mu ko ya le bu nga yo je wi asan ri yi gbogbo buba yin bu mo leyin yi gbogbo en sa mo lara ariyan amo ki kaka bu ran e wi ele ma sosoro ki ma ba mu sogun eyan me lo lo fe bo lo se lo fe mu sogun si oni bo ba ti mu tinu tinu eyo wi wo olohun e ya so yun kojo yin mo fe bu ran lagbaja bayi mo ni yo ba ti gbadua le leri e se ni ye ma sa ye ti amu kun ba n sogun mo ka luku na n wa ye je laye sin ni owo me lo le yan kan ni yi n le koko ran ye ma mu ni sogun e ba mi sogun si lagbaja leni yo bu ni nkun ni sin yo sa gbadua ti hun eh oni awe ohun ele si o e ti mo gbadua wo ni wi olodun olodun omo mo ba mi gbe lowo soke ki ti le ri gba ni jo mi aye ti yi pada ju gbogbo ye n se n lo gbogbo ero aye gba hun o ti yi pada adua loku eyin gbogbo nkun ye ba ma fi ye fe se e ma adua ti e ba ti ma adua ti e ta mo kan ku o be wi to won olodun lo wi ki ma se mo san ti se e ni hun mi ke ni hun o e da kun tori olodun e ma ja joye ke kan mi o inu odun tuntun ya nu yin na e ma ja joye ke kan mi eni olodun mo ki ma bu gan yin be lagbegbe re o ninu idikeresi ya fi fe se ina e ma ja joye ke kan mi o iba nkun yo ba ni mo ti so lekan o e mo wi o le jale ko ba le fun eni kan le se tori anu e wi o le jale o amo ba yo ba ni iwo na bu nibe omo kelomi e ma dara ni o a ma ja ma yo ni e ma seku a e ma seku le awe a ma olodun na ti so o wi e jeun e yo e seku ba na ni esi da se ko gbogbo ra a je ayo e seku wa ni agbara olodun ani ma yo ebi eni para ebi eni para ani mebi ani mebi ani mebi lagbara olodun loruko jesu a ma yo ni o a ma yo ni o ebi eni pe eni kokan ra eni pa won ma ra o eni pa gbogbo ebi ra o e dara ko a ka le ni lagbara olodun e yera ni ke ni ye le o ẹ̀kú ọ̀sẹ̀ òní o ṣe é ṣe rà pẹ̀lú wa.